lọ́jọ́ ìbí mi. lọ́jọ́ ìbí mi. ọpẹ́ fún ṣẹ̀dá mi. ọpẹ́ fún ṣẹ̀dá mi. àtòbí tó sọ lọ́kàn mi. tó sọ lọ́kàn mi. ẹ bá mi dúpẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ fún mi kíkú má ṣe rí ẹ̀mí mi. òní lọ́jọ́ ìbí mi. ọpẹ́ fún ṣẹ̀dá mi. àtòbí tó sọ lọ́kàn mi. ẹ bá ń dúpẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ fún mi kíkú má ṣe rí ẹ̀mí mi. òní lọ́jọ́ ìbí mi. ọpẹ́ fún ṣẹ̀dá mi. Kọ̀mándó àtòbí tó sọ lọ́kàn mi. ẹ bá ń dúpẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ fún mi Ọlọ́run ò ṣe kíkú má ṣe rí ẹ̀mí mi. بنعمة ربي لا بما كسبت يدي ولا بتراثي إنني متشكر الحمد لله على الحمد لله على ọpẹ́ fọ́lọ́run ọba Allah ẹ̀mọ́ ọlọ́run aláṣọ wàlá tí yóò sẹ́rí lọ́jọ́ ayé àtọ́jú wàlá ọba aláṣẹ tó pọ̀ nínú ọlá ọba aláṣẹ tó pọ̀ ní ọlá ọba alágbára tí ńlá ọ̀nà síbi tí yóò sọ́nà. ọba lágbára tí ńlá ọ̀nà síbi tí ó sọ̀nà tó sì là ọ̀nà tàbá wáyé tó lọ ńlá sábẹ́ ìyàwó pẹ̀lú làálà gbogbo ẹni bá wáyé tó sì là gbogbo ẹni bá wáyé tó sì là ó sàmọ̀ nípa bọ́lọ́hún ṣe ńlá lọ́nà tó tójó yẹ ló là ọmọ fàjọ yọjọ́ ti ṣẹ̀dá mú là èmi fi dúpẹ́ fọlọ́hún wà là la ilaha illallah. òní lọ́jọ́ ìbí mi. ọpẹ́ fún ṣẹ̀dá mi. àtòbí tó sọ lọ́kàn mi. ẹ bá ń dúpẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ fún mi kíkú má ṣe rí ẹ̀mí mi. tọ́tù ọlọ́wọ́ ọba jídára ọba tó ṣẹ̀dá èèyàn látara omi tá ò fẹ́ kó kàní lára ní yomi ẹ̀gbin tó wá látara bàbá ló dá sí màmá lára làṣẹ ọlọ́run bá tẹ̀lé tara àtọ́dẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ń dọ́mọ tó yíra ìyá ń gbóyún kí pẹ̀lú ìnira ọpẹ́ fún ìyá mi tí ó wo ìnira inú oyún tó gbà mọ́ra tó bí mi sáyé pẹ̀lú ìnira mo ń fò ní dúpẹ́ ní fọlọ́run alárànbarà kí n má ṣe gbáyé ìnira. òní lọ́jọ́ ìbí mi. òní ni ọpẹ́ fún ṣẹ̀dá mi. Today na today. àtòbí tó sọ lọ́kàn mi. Ọlọ́run ẹ bá ó ń ṣe. dúpẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ fún mi Àyíndé kíkú má o. ṣe rí ẹ̀mí mi. Àmín. Yẹ fún wa ló fẹ́lẹ́ máa lókè. Máa yàṣà yẹ fún wa ló fẹ́lẹ́ máa lókè. Máa yàṣà ọba tí ń ṣe tó fẹ́ ní gbogbo ìgbà ṣá. Ó ṣẹ̀dá mi, ó dá mi sàlẹ̀ sá. Èrè bí ń ṣe ní wáyé o, làwọn ọ̀tá mi ń sá. Ọpẹ́ fún ṣẹ̀dá mi, ọlọ́run ọba mi ò gbà ṣá. Mo ṣẹ́gun ìwáyé o, ọ̀tá ò yẹ ṣá o. Èrè bí kádàrá, mi ò ṣe ní ṣẹ̀ṣá. Ọpẹ́ fọ́lọ́run ọba mi ọba ẹ̀ ṣá. Ètè ọ̀tẹ̀ ogun tí ọ̀tá mi ń ṣá. Ọpẹ́ fọ́lọ́run wájú ni wọ́n ń bọ́ lọ́run mi ṣá. òní lọ́jọ́ ìbí mi. Òní ni ọpẹ́ ẹ fún bá mi ṣẹ̀dá yọ̀, mi. ẹ bá ń dúpẹ́. àtòbí tó sọ lọ́kàn mi. ẹ bá ń dúpẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ fún mi kíkú má ṣe rí ẹ̀mí mi. Ayé bẹ́lẹ̀ fún mi kí n pẹ́ láyé pẹ̀lú òkìkí. Kórí sọ mi lọ́wọ́ aláró kí. Ìgbádùn bí ọdún kan ní kí. Orí fún mi àjìrà sákì. Ọmọ tó fún mi máa jẹ́ kí wọ́n sí. Àyà tó fún mi máa jẹ́ kí. Ìrìbànújẹ́ lára wọn jẹ́ kí. Ìdùnnú ayé mi kò dalẹ̀ kí. Lè máa dúpẹ́ fọlọ́run àtòkì. òní lọ́jọ́ ìbí mi. ọpẹ́ fún ṣẹ̀dá mi. Ẹ wá àtòbí jẹun, tó ẹ sọ wá lọ́kàn jẹun mi. ayọ̀, ẹ ẹ wá bá ń jẹun dúpẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ọpẹ́. fún mi kíkú má ṣe rí ẹ̀mí mi. Ẹlẹ́ni mi ò fẹ́ kí n wáyé, ìṣẹ̀dá ló sọ mi wáyé. Ẹlẹ́ni ni ó fẹ́ wáyé o, ìṣẹ̀dá ló sọ mi wáyé. Lẹ́yìn tí ìṣẹ̀dá sọ mi wáyé, wọn ò tún fẹ́ ń pẹ́ láyé. Ẹ̀rọ̀jú ayé wọn ò tún fẹ́ ń pẹ́ láyé. Àwọn àgbà dání ayé wọn tún sáré bí ìṣe nígbàyé. Orí ló ṣe mí lọ́lọ́gùn àgbáyé, láàrin ẹgbẹ́ mi ò parẹ́ máyé. Ọmọ ń dá olórí àgbáyé, ọlọ́run mo gbára lé lólùyè fún wọn tá sí rí mi ò báyé. òní lọ́jọ́ ìbí mi. ọpẹ́ fún ṣẹ̀dá mi. àtòbí tó sọ lọ́kàn mi. ẹ bá ń dúpẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ fún mi kíkú má ṣe rí ẹ̀mí mi. Ó
òṣè ọlọ́run kábíyèsí. Ó ṣé ọlọ́run kábíyèsí fún tọjọ́ orí mi tó lé sí lọ́sẹ̀ yìí ló pin jẹ́ ń sọ̀bọ̀ sí. Ó ṣé ọlọ́run kábíyèsí fún tọjọ́ orí mi tó lé sí lọ́sẹ̀ yìí ló pin jẹ́ ń sọ̀bọ̀ sí. Kọ̀mọ̀dé kí ló dé tí mi ò ní dúpẹ́ nígbà tọ́rọ̀ mi já sọ́pẹ́ ẹrú tó wáyé tó dúpẹ́ kì í ṣe mí má ṣe ló ṣe pẹ́ àwọn tọ́jọ́ bí wọ́n pọ̀ tán ò pẹ́ àwọn tọ́jọ́ bí wọ́n pọ̀ tán ò pẹ́ ó wà wọ́n nà ká ń pẹ́ pẹ́ àmọ́ kádàrá ni ò jẹ́ kẹ́pẹ́ ó ṣé ọlọ́run tó jẹ́ ń pẹ́ ọjọ́ orí mi ètò jẹ́ tó ń pẹ́ wọn láwọn ọmọ ẹrú ọlọ́pẹ́. Ó ṣé ọlọ́run kábíyèsí fún tọjọ́ orí mi tó lé sí má ṣe yìí ló pin jẹ́ ń sọ̀bọ̀ sí. Níwòyí ọdún nínú owó níwòyí ẹ̀mí nínú owó ìtí òdì náà mi bá ń wo ire òkèrè tí mò ń wo jọ̀wọ́ mi ó tó kódòwó sóre fún mi táyé apẹ́wò tí ó kọ ọ̀tá láyà pariwo tọ̀tá mi bá lùlù kówókówó bọ̀tá mi bá lùlù kówókówó dì mí mú ọlọ́run má jẹun wo ọ̀tá èlé ní ìnífẹ́ kí n wo àlọ́ ọ̀tá èlé ní ìnífẹ́ kí n wo gbogbo aburú ayé mi bá mi wo kìmọ̀kìmọ̀ wọn lórí mi adániwáyé bá ń wo. Ó ṣé ọlọ́run kábíyèsí fún tọjọ́ orí mi tó lé sí má ṣe yìí ló pin jẹ́ ń sọ̀bọ̀ sí. Kọ̀mándà ìṣẹ̀dá mi mo dúpẹ́ ò ṣe ogun àti wáyé ìwọ ló bá mi ṣe ẹ̀yin òbí mi mo dúpẹ́ ẹ̀ ṣe tẹ́ ò bá sọ lọ́kọ̀ mi ń ti ṣe ìyá mi ogún abiyamọ ṣe àyájọ́ ọjọ́ òní bá ṣe ń ṣe gbogbo ayé máa ló ń bá mi ṣe. Bó ṣe wù mí tó kájọ ṣe o ìwọ ò sí máa ó máa ṣe ìwọ ò sí máa ó máa ṣe mọ̀ bẹ́ẹ̀ lọ́hùn ọba bá mi ṣe àlìjánnà lẹ́sẹ̀ fún tó ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣe ọjọ́ ìbí mi mo dúpẹ́ ẹ ṣé o mo dúpẹ́ ẹ ṣé o ọlọ́run á san yín lẹ́san tẹ́ ẹ ṣe. Ó ṣé ọlọ́run kábíyèsí fún tọjọ́ orí mi tó lé sí má ṣe yìí ló pin jẹ́ ń sọ̀bọ̀ sí. Ẹ bá ń kọ́ lọ́hùn àtókì ọba tó yìn àtókì ọba mi tó pọ̀ ní kíkí. Ẹ bá ń kọ́ lọ́hùn àtókì ọba tó yìn àtókì ọba mi tó pọ̀ ní kíkí. Ẹ jẹ́ ń kó olùṣẹ̀dá ẹni ọba tó dá gbogbo ẹ̀mí ni ọba mi tó pọ̀ lọ́kàn ni olókọ mọ́kàndínlógún ni tí mọ́kàndínlógún òtútù ni ogúnkè ọ̀rọ̀ lọ́wọ́ bá èmi ni ṣé wọ́n lẹ́ni táwọn fi ẹ̀wé ni torí mi ò rẹ́ni dàbí ẹni látàmẹ́dò ní tó fi dọ̀la ni kò sẹ́ni tí mo páyà fi wọ́ ni jíjẹ mímu mi ìwọ ni níná lílo mi ìwọ ni ajínigbé apá ni ìwọ ni ọba tí ń ṣọ́ mi ìwọ ni gbogbo ohun tó wù kẹ̀dá ó ní àfi kó máa fi sìn ẹ́ ní tó bá fẹ́ láti bọ̀ tán ni. Ẹ bá ń kọ́ lọ́hùn àtókì ọba tó yìn àtókì ọba mi tó pọ̀ ní kíkí. Aṣàmúṣu wọn lè bá dirú mi ní ayé tí kò di láti yí wọ́n lè bá wù wọ́n lè bá rú fáyidùn mi ní àtọ́yà àtọ́yìrì sàbáwù wọ́n lè wá fún mẹ́jẹ̀dẹ̀wù wọ́n lè máa ju kábàwù wọ́n lè wú tún nàìjáwù. Ọba mi arúgbó ọjọ́ ọ̀ka tí ó sẹ́ni tó jọ ọba àjíǹde ọjọ́ ọba àjíǹde alápèjọ tí ọkọ̀ gbogbo ẹ̀dá jọ tí ò ní gbẹnu láyé ìkóró jọ ọba tó mẹ́tọ́ láàrin àkójọ gbogbo tó mẹ́ẹ̀dá bá tù jọ olùsírò iṣẹ́ ìdájọ́ adájọ́ tí ò ṣe é bá wí jọ ọba tó pọ̀ lágbára jọjọ bó bá dájọ́ ta ló máa pè lẹ́jọ́. Ẹ bá ń kọ́ lọ́hùn àtókì àtókì ọba mi tó pọ̀ ní kíkí. wanamulu tata sukuri summa qadasahu wanahalu yakhatifu amuda fi khalayahu wanasu yaasunahu jaran fayasuruhum walabudu yansa wa rabbi laysa yansa. Mímọ́ ọlọ́run ọba mi àdániwáyé ọlọ́run ayérayé àdàgbà máa pààrọ̀ òye ọba lágbára olóyè àjọkẹ́ ayé alábàárìn ayé àpáta ayérayé àtẹ̀rẹ̀ kárí ayé àsòkúdàláyé elétí ìgbàròyé elétí ìgbàròyé títí ayé lèmi ò máa kí ẹ̀kọ́ máa dá olórin àgbáyé. Ẹ bá ń kọ́ lọ́hùn àtókì ọba tó yìn àtókì Àtóyìn ọba mi o. tó pọ̀ ní kíkí. Kọ̀mándà la ilaha illallah Allahu akbar la ilaha illallah
Allahu Akbar. Èmi ò sí irú ọlọ́run o. Allahu Akbar. Tó bá rí irú ẹ̀ mú jáde o. Allahu Akbar. Ó yẹ tẹ́wọ́ àdúrà o. Allahu Akbar. Kọ̀mándà ló ṣàdúrà o. Allahu Akbar. Yá Rabbana ya Karim. Allahu Akbar. Minka jami'u naimi. Allahu Akbar. Musairu khawkhabiyo. Allahu Akbar. Jadidu aw qadimi. Allahu Akbar. Inni basatitu ilayka. Allahu Akbar. Ya daytalil laimi. Allahu Akbar. Mali ilahu siwaka. Allahu Akbar. Mawsufana bi ghaimi. Allahu Akbar. Sidina uluma wa mala. Allahu Akbar. Mujiba kulla adimi. Allahu Akbar. Adiuka sirra wa jahra. Allahu Akbar. Du'a abul zarimi. Allahu Akbar. Fawaditu amri ilayka. Allahu Akbar. Ya alima bi animi. Allahu Akbar. Bijai taha wa yasin. Allahu Akbar. Amiri kulla zaimi. Allahu Akbar. Muzammilu mudashiru. Allahu Akbar. Muzammili wa mudashir. Allahu Akbar. Wa bi kitabi karimi. Allahu Akbar. Òní lọ́jọ́ ìbí mi hàn. Allahu Akbar. Olórin àgbáyé kọ̀mándà. Allahu Akbar. Mo dúpẹ́ fọ́ba tó dá mi hàn. Allahu Akbar. Mo ti sọdún èyí nínú owó. Allahumma amin. Àtàlàáfíà bó dọ́dún tó ń bọ̀. Allahumma Má amin. jẹ́ n wà nínú ìbànújẹ́ o. Allahumma amin. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dúpẹ́ o. Allahumma amin. Alikọ́ọ̀fù jákèjádò àgbáyé o. Allahumma amin. Kọ̀mándà fásì jákè ayé o. Allahumma amin. Gbogbo ẹ̀yin olólùfẹ́ kọ̀mándà. Allahumma amin. Ìbànújẹ́ òní kan yín o. Allahumma amin. Ẹ̀yin tẹ́ bá mi yọ̀ ẹ ṣé. Allahumma amin. Lórí ọjọ́ ìbí mi o. Allahumma amin. Gbogbo wa la ó sọ̀pọ̀ ọdún láyé o. Allahumma amin. Gbogbo kọ̀mándà báńdì lápapọ̀. Allahumma amin. Ikú ò ní já yín lọ́wọ́ mi o. Allahumma amin. Ìgbé mi náà lọ́wọ́ yín. Allahumma amin. Ọlọ́run bá mi sọ bàbá mi o. Allahumma amin. Alhaji Muhammadu Jimma. Allahumma amin. Ìdùnnú yín kó kalẹ̀ o. Allahumma amin. Màmá mi ìyá ìbejì. Allahumma amin. Ìyá Abubakar kẹpẹ́ láyé. Allahumma amin. Ìdílé ìyá mi ìdílé bàbá o. Allahumma amin. Ikú ò ní gbà wá lọ́wọ́ ara wa o. Allahumma amin. Ìyàwó mi Ajá Halima. Allahumma amin. Ìyáde mi Ládé ìyá Yétúndé. Allahumma amin. Aláyọ̀ ká kọ́lọ́hún jápẹ́ fúnra o. Allahumma amin. Màmá tèmi kọ̀mándà. Allahumma amin. Dákun jọ̀ọ́ mi sọ àfá mi o. Allahumma amin. Ṣéíkù Habibu Dangbari. Allahumma amin. Àfá mi àgbáyà láti bọ̀. Allahumma amin. Dákun bá mi kẹ́ màmá mi o. Allahumma amin. Aládùúkẹ́ Ajá Síkírà. Allahumma amin. Ọ̀run rẹ̀ fún màmá kọ̀mándà. Allahumma amin. Kúlẹ̀ wà láwù kó lọ bá. Allahumma amin. Àádùn aláwù kó lọ bá. Allahumma amin. Sọ̀mọ́dún láàmú yẹ̀lídì. Allahumma amin. Wàlámù yúládì. Allahumma amin. Wàlámù yẹ̀kún láwọ̀. Allahumma amin. Kúfù wa ní àádùn fún màmá mi o. Allahumma amin. Àlìjánnà fi Ridausi. Allahumma amin. Ọlọ́run bá mi fi sẹ̀san fún ẹ o. Allahumma amin. Olórin àgbáyé kọ̀mándà o. Allahumma amin. Má ṣe yí láṣẹ máa fún mi o. Allahumma àmín o.